ṣeun bàbá ẹ ṣeun ẹ ṣeun. ẹ ṣeun ó ní bá a ṣe máa ṣe àmọ́ mo ti rí i pé mi ni mo pẹ́ díẹ̀ mo sì rí i pé ẹ tètè darapọ̀ mọ́ wa ẹ dákun ẹ̀yin fúnra yín ni ẹ bá wa sọ kìkì ọ̀rọ̀ kan àbí méjì láti bẹ̀rẹ̀ ẹ bá wa fi lọ́lọ́run lọ ẹjá bẹ̀rẹ̀. Ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kọjọ́ òní ṣojú wa. lọ́dọ̀ Ọlọ́run ọba. Ọba Aláwùrábí. Òun lọ́ba lánàá, òun lọ́ba léni, òun lọ́ba títí ayérayé. Kò sí nǹkan tá a jẹ́, kò sí nǹkan tá a já mọ́. Àyàfi Ọlọ́run ọba náà nìkan. Ẹ jẹ́ ká fọjọ́ òní lé lọ́wọ́ ká dẹ̀ máa bẹ́tò lọ. Adúpẹ́ Ọlọ́run, adúpẹ́. Ẹ káre bàbá. Ẹ̀gbọ́n mi dáadáa, ẹ dákun Yorùbá lédè la pètò, èdè wa sì ní Yorùbá. Ẹ dákun ẹ mọ́ ṣèdè Gẹ̀ẹ́sì rárá o. Ẹ rí i pé mi ò fọ èdè òyìnbó kankan láàrin rẹ̀ látẹ̀kọ́. Mo rí bẹ́ẹ̀ ṣe mú un. Kẹ́ tó sọ làwa gan ti mọ̀. Ẹ ṣeun bàbá, ẹ káàbọ̀. Ẹ bá ń káwọn èèyàn ká bẹ̀rẹ̀ ètò, ẹ káwọn èèyàn tẹ́ bá ń sókọ yín ní kíkún fún ẹ. Mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kọ́mọdé, mo kágbà. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá ò ní dì. Àpò ṣáṣà àmúra ò kì í gbẹ o, àpò yín ò ní gbẹ fowó. Ẹ ṣeun bàbá. Ẹ jẹ́ àwọn inú ẹ̀dọ̀ kí ètò òun lọ. Ẹ dákun bàbá, ọmọ ìlú wo ni yín ná? Ọmọ Òkè Àrẹ ńlé Aṣúkú Ìbàdàn ni mí. Ọmọ Ìbàdàn ni yín? Ọmọ Òkè Àrẹ nílé Aṣúkú Ìbàdàn ò ní mí. Bàbá ṣe mọ̀ pé ọmọ Ìbàdàn ni yín rí? Ńgbà tá a gbọ́dọ̀ mọ́ kọ́ sórí káàkiri. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ wípé Ìbàdàn ńlé Àjòrò sùn òun lèmi ti wá. Ẹ káre bàbá, ẹ káre. Ọmọ Òkè Àrẹ lẹ pera yín lé Aṣúkú Ìbàdàn. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣeun bàbá. Ẹ dákun bàbá kó tó di pé padà sọ̀rọ̀ onílùú dé ẹ mọ̀ mú yín dáwọn ibì kọ̀ọ̀kan ẹ mọ̀ fi ṣèbínú àwọn ibi tí ń bá jà sí torí pé lórí alásàdé náà ni o lásìjọ kọ́ra wa lọ́gbọ́n torí àwọn èèyàn fẹ́ gbọ́ wọn rìnrìn ọ̀rọ̀ lẹ́nu yín àwọn èèyàn sì fẹ́ kẹ́kọ̀ọ́ látara yín bá a ṣe mọ̀ yín sí. Ẹ ṣeun bàbá. Bàbá nínú ìlú Ìbàdàn tẹ́ ti wá wọn ẹ dákun sá àwọn àṣà kan bẹ́ẹ̀ ń Ìbàdàn tẹ́ ẹ mọ̀ tán máa ń ṣe àbáwọn àṣẹṣe kan. Púpọ̀ jù tí mo mọ̀ ó ní pé eégún olóòlù yẹn. Eégún olóòlù. Ẹ má bínú bàbá àwọn èèyàn lè dákọ yín ní kíkún fáwọn ẹ má bínú. Adékúnlé Ọlálékan Àfọ́ọ̀dù lórúkọ mi. Ẹ̀yin ìyẹn ti gbọ́ o. Ẹ tí ò mèsì ọ̀rọ̀ abẹ́rẹ́ ló kù kan ìnagijẹ tún nù. Ẹni tí ò mèsì ọ̀rọ̀ abẹ́rẹ́ ló kù kan. Torí pọ́mọ ìyá nọ́ọ̀sì ni mí. Nọ́ọ̀sì àwọn tó ń tọ́jú aláàárẹ̀. Àmọ́ tẹ́ mọ̀ pé wọ́n lórúkọ pàtó. Bẹ́ẹ̀ ni. Ní Yorùbá olùrànlọ́wọ́ olùtọ́jú. Olùtọ́jú aláìsàn. Ẹ ṣeun bàbá ẹ ń sọ̀rọ̀ àṣà lọ ni. Eégún olóòlù yẹn ó ní àwọn èèyàn mọ̀ dáadáa tó ní ṣe pẹ̀lú nǹkan ìbílẹ̀ nǹkan àṣà tí àwọn èèyàn mọ̀ nílùú Ìbàdàn. Eégún tó jẹ́ pé tó bá fẹ́ jáde kò sóbìnrin tó gbọ́dọ̀ jáde. Gbogbo aráàlú Ìbàdàn títí jákèjádò ilẹ̀ Yorùbá ló mọ̀ pé eégún yẹn jáde tó bá ń jáde. Bàbá ṣe wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ dìsìn náà. Àwọn ń ṣe dọ́là. Wọ́n bá gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí pé àwọn fẹ́ jáde toró ti fẹ́ tó àsìkò tán máa jáde. Tí àwọn náà sì ń wò pé àìsàn tó gbàlú kan yìí àjàkálẹ̀ àrùn yìí ẹ ṣó máa gbà wọ́n láyè láti jẹ́ káwọn fún yín láyè láti ṣe báyìí. Torí èrò tí ó wà lẹ́yìn wọn Yorùbá láṣà a sì ní ṣe àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀làjú ti dá ìmọ̀ye nǹkan lẹ̀ bàbá. Àwọn èèyàn ti ń sáfásà àti ṣe díẹ̀díẹ̀ kọ́lọ́run bá ṣàánú wa ni. Ẹ ṣeun bàbá. Bàbá kó tó di pé mo padà sọ̀rọ̀ onílùú dé ẹ jẹ́ ń yà sọ̀rọ̀ ní kòkòrò àìfojúrí yìí tí ìtẹ̀yìn fúnra yín náà mẹ́nu bàjẹ́ ọ̀hún pé àwọn èèyàn ti ń bá gómìnà sọ̀rọ̀
bàbá ẹ dákun kíní tó wà ń tà yìí ṣé ẹ tiẹ̀ kófìrí rẹ̀ só tiẹ̀ lọ́dọ̀ yín rárá àbí ẹ tiẹ̀ mọ̀ lára pé nǹkan ọ̀hún tiẹ̀ ń bẹ rárá. Kò sí ẹ̀dá kan tó wà láyé ní sáà yìí tó máa lóun ò mọ̀ lára. ẹ ṣeun. Kí nìdí? Yálà bó o ṣe ń lò gbésí ayé ẹ tẹ́lẹ̀ ó máa nífàsẹ́yìn kan tàbí kejì. kíkẹ́ ní ìṣe fún ọ. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá míì wà tó jẹ́ pé wọn ò lè má jáde lóòjọ́. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ míì ló ti dorí kọlẹ̀. bẹ́ẹ̀ni. Ẹ mọ̀ pé ká ní tí a ti funra sí tẹ́lẹ̀ àbí n tá a ti gbára dìde tó bá dé ó ṣeé ṣe ká ti múra ẹ̀ díẹ̀ àmọ́ ó dé lójijì. bẹ́ẹ̀ni ó bá gbogbo. ó wọlé bí ìgbà tán ní Jésù fẹ́ wọlé dé lóru bí olè. Bóun náà ṣe dénú ńgbà tó sì ya ọ̀dọ̀ ìlú kọ̀ọ̀kan ó bá gbogbo wa lábo. Ẹlòmíì ebi tó sì ń pa mọ́nàmọ́ná ó sì ń pa ẹlòmíì dì sí. ṣeun bàbá ṣeun ṣe rí ibi tẹ ìyà síhun jẹjẹ mọ pọ̀pọ̀lọpọ̀ tí ń bẹ ń ta ẹwúrú yín àwọn kan nígbàgbọ́ pé orin bámúbámú ni mo yó òun làwọn kan ń kọ. Èmi ò mọ̀ bóyá ebi ń pọ̀ mọ́ ẹnìkan kan. Àbí òye yín. Ìyá rẹ̀ ò gbọ́dọ̀ mọ́ yọjú táwa bá wà lórí ètò. Ìyá rẹ̀ àti bàbá Adésírè àjọ ń fà mọ́ra wa lọ́wọ́ báyìí. Òní á dùn yàtọ̀. Èmi fẹ́ dáná mi jàre. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni a ti ń tò tó bá yá a máa wá fọ́ lójú gbúrà. Wọ́n mọ̀ pé nǹkan ju nǹkan lọ. Ẹ má jòjú rẹ̀ ó fọ́ ẹ dákun. Ṣé wàá ókè? Mo wà. Wọ́n ti ní amọ́sọ òyìnbó. Èmi kàn mọ́ bí wá sórí èmi kọ́ lè lóòtú èmi dẹ̀ kọ́ lè gbé wá sórí ètò. Ó yá ẹ wá bí gbà ẹ wá bí jókòó sí. Ẹ ṣeun o. A ní ká gbóhùn yìí ni. Ẹ ṣeun ìyá rẹ̀ ìrẹ̀lẹ̀ sì mọ rí láyé yìí. Àmì Ọlọ́run. Ẹ ṣeun ẹ̀gbọ́n mi ẹ ṣeun o. Bí ètò à ń bá bò bàbá wọ́n sọ fún yín pọ̀pọ̀lọpọ̀ tí ń bẹ́ ń ta ìgbàgbọ́ wọn ni pé orin bámúbámú ni mo yó òun náà gbàgbọ́ pàǹkọ n tó sì ṣokùnfà rẹ̀ rèé bàbá ọ̀pọ̀lọpọ̀ lára àwọn tá a jọ ń ṣiṣẹ́ yìí jẹ́jẹ́ mọ̀ fáwọn èèyàn lóòótọ́ ẹ̀rọ ayélujára yìí àwọn èèyàn kọ̀ọ̀kan fi nira wọn lára tẹ́lẹ̀ náà ni kó tó tásìkò yìí nígbà tásìkò tó wá dé àwọn èèyàn kọ̀ọ̀kan tó wá tẹra mọ́ èyí wá jẹ́ pọ̀pọ̀lọpọ̀ tí ń bẹ́ ń ta mọ́ wá rí i pé ẹ báwọn èèyàn kan rèé ebi ò pa wọ́n níbi tán sinra sí àwa sì rèé tó wó kò sí kan bó nínú wọn ò sí ní mọ́ dùn. Ẹ jẹ́ ká kọ́kọ́ tiẹ̀ bẹ̀rẹ̀ báyìí ṣe rí n tó ṣẹlẹ̀ yìí ó kọ́kọ́ jẹ́ kí orílẹ̀-èdè wa yìí dàbí ìlú àwọn oníbàárà. Ṣé rí ẹ̀rọ ayélujára tẹ́ ń wò yìí gbogbo èèyàn tó sá sórí rẹ̀ bárà ló pọ̀ jù tí wọ́n fi ń tọrọ. Ẹni tẹ́ ẹ rò pé bóyá nítorí pé ń rí lóòrèkóòrè lórí ẹ̀rọ yìí ó ṣeé ṣe kó jẹ́ pé láti ọ̀dọ̀ àwọn olólùfẹ́ ẹ̀ lòun náà ti ń rí owó tó fi ń ra èyí tí ó máa. Àní mo sọ fáwọn èèyàn lórí ètò ìpè ẹni tí ń fún yín lówó òun gan tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn kan fún yín ni. Ẹni tẹ́yìn ń béèrè owó lọ́wọ́ ẹ̀ tẹ́ rò pé kò dá yín lóhùn orí ìdọ̀bálẹ̀ ló wà lọ́dọ̀ ẹnìkan tóun náà ń béèrè owó. Nǹkan tí ẹ̀kọ́ ta kàn lè kọ́ ni pé àsìkò yìí ó jẹ́ kí gbogbo wa mọ̀ pé ẹ jẹ́ ká ranra wa lọ́wọ́. Ẹ jẹ́ ká ranra wa lọ́wọ́. Ẹni tẹ́yìn gan rò wípé
bóyá nǹkan tó wà lọ́wọ́ tiẹ̀ ti tó tán tẹ́ bá wádìí dáadáa òun gan nídìí òun náà nílò ìrànlọ́wọ́. Ìrànlọ́wọ́ yẹn ó ṣeé ṣe kó jẹ́ kékeré tẹ́yìn rò kó wà lọ́wọ́ yín yẹn gan lòun gan nílò lásìkò yẹn. Ẹ jẹ́ ká ranra wa lọ́wọ́. Gbogbo ẹ̀ òdẹ̀ wá ní ṣe pẹ̀lú owó nìkan kọ́ la fi ń ranra ẹni lọ́wọ́. Ẹlòmíì àti wọṣọ òun ló nira, ẹlòmíì àti gbélé òun ló nira, ẹlòmíì ní àwọn ẹ̀bùn kọ̀ọ̀kan lára tó jẹ́ pé irú ètò tí mo ṣe parí kí n tó bọ́ sórí ètò eléyìí. Àwọn ọmọ ọ̀dọ́ kan wà tí wọ́n bẹ̀rẹ̀ sí ń fi àwọn ẹ̀bùn tọ́lọ́run fún wọn wọ́n bẹ̀rẹ̀ sí ń fi hàn, àwọn èèyàn dẹ̀ ń parapọ̀ wọ́n dẹ̀ ń dáwó fún wọn. Wọn kúkú wá káwọn fẹ́ wá tọrọ owó. Ṣùgbọ́n nígbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ń fi àwọn ẹ̀bùn yẹn hàn, ọmọbìnrin kan gbé lù sápá lọ́sàn-án yìí ó ti lùlù darí. Ó níwọ̀n bí òun sílé àyàn ó sì kìlù mọ́lẹ̀ òun kọ ni. Àti rẹ́ni tó fi eyín gbé àpò sìmẹ́ǹtì lọ́sàn-án yìí náà. Lánàá a rí ọmọkùnrin méjì tí wọ́n dúró sórí ìgò mẹ́ta, wọ́n tún gbé àga méjì lórí ìgò mẹ́ta léra wọn wọ́n sì gbéra wọn kọ́ńkọ́ lọ́rùn, àwọn èèyàn fún wọn lówó. Ṣùgbọ́n ká wá dúró sójú kan bí adágún odò ká máa wá ọ̀pọ̀lọ́ tó fẹ́ fò kí ọ̀ní wá lè lanu kó gbé jẹ, ìyẹn ò dáa. Ìyẹn ò dáa. Ìyẹn ò dáa. Bàbá jẹjẹ mọ̀ pé àwọn èèyàn tí ń kan sára sí yín látẹ̀kan torí wọn bá bí tẹ ẹ̀yà sí òun ẹ túṣu désàlẹ̀ kòkò torí kọ́lọ̀ wọn bá náà sọ ó nínú òògùn ojú wa láti máa jẹun. Bẹ́ẹ̀ ni. Ẹ̀wọ̀n tẹ́ ẹ sọ yìí ẹni tí ò sọ ọmọ ilé onílù tó sì kìlù mọ́lẹ̀ torí kó lọ kọ́ ọ kó nǹkan kó sá jáde láti ibẹ̀ nǹkan sì ń jáde láti ibẹ̀ nítòótọ́ ó yàtọ̀ sí kákan jókòó sórí ẹ̀rọ ayélujára níbo náà tí ń fowó tọrọ ń kálukú wà bẹ́ẹ̀ ní pọ̀ tó. Ká jókòó sórí ẹ̀rọ ayélujára ká máa wá ṣe bambi àlà bọ́ọ̀ bá tún wá fún wọn lówó ká wá mú wọn bú. Èébú ló kàn. Ká wá mú wọn bú. Ọjọ́ ọ̀la tiwọn náà ń fi ṣeré. Ẹ ṣeun. Mo rí kinní kan lórí ìlàgán láàárọ̀ yìí ọmọbìnrin ó ní tó bá jẹ́ pé àwọ̀ ara òun yìí tó bá jẹ́ pé èébú lè sí ni ó ní lórí ẹ̀rọ ayélujára yìí àwọ̀ ara òun ó ti sí òun ó ti kú. Bẹ́ẹ̀ ni èmi náà rí kà. Ẹ rí ẹ ṣeun. Àwọn èèyàn wa yìí bìkítà wọn mọ̀ pé nǹkan táwọn kàn mú lọ táwọn ń tẹ̀ yín pẹ́ nìkan lápasáyé wọ́n pa sára tí ò ní lè ṣe nǹkan kan mọ́ ẹni tí ò tẹ̀yìn tí ò ròyìn ẹ̀ kàn bọ́ sábẹ́ kínní rẹ̀ òun náà sì lẹ́sùn tọrọ owó. Lẹ́yọ̀ bláàlà tí ẹ kó lọ́rẹ́ inú yóò sì máa dùn ibẹ̀ ń ba tẹnìkan jẹ́. Bẹ́ẹ̀ mọ̀ pé bàbá gbogbo èèyàn kan ní ó dàbí tiyín fa àwọn tá ń bẹ́ǹtà náà mọ̀ ẹ sọ́ngbà tá a wà lókè gbọ́njọ́ náà lọ́wọ́n bàbá kò sí nǹkan tó kẹ̀yìn pẹ̀lú nǹkan tẹ́nìkan kọ torí pé ráyè tiwọn àbí òye kí ní ìpìlẹ̀ bẹ́yàn bá. Kò tiẹ̀ sáyè kò sákòókò ibi tó o bá sùn sí wọ́n á ti gbé nǹkan gbẹ̀yìn ẹ lọ tó o bá wá fẹ́ràn ara rẹ múṣẹ̀yà ṣàjẹ́ tí ò lọ́gàá akíyín o. Ẹ káàbọ̀ ìyá mi ẹ kú gbà gbogbo ẹ ṣeun. Akíyín o. Mo mọ̀ yà síbi tí mo yà sí òun káwọn èèyàn lè kẹ́kọ̀ọ́ látara yín bàbá bàbá torí pé ọ̀pọ̀lọpọ̀ kí ni lágbájá kọ wọ́n bá ti fi sí wọ́n ti mọ ìròyìn mélòó ló nífẹ̀ẹ́ sí nǹkan tí mo sáré fi sórí ìlà àwòrán kí lẹ́nìkan ti kọ wọ́n sì ṣe ń wò ní ló ṣe ń bàjẹ́ lẹ́nu kó ṣe kọ̀ọ̀kan púpọ̀ lè tó jẹ́ pé ó yẹ káwa fúnra wa gan mọ̀ pé tí kún sínú àwọn nǹkan béèyàn bá fẹ́ rọ́nà lọ. Ṣé rí púpọ̀ nínú àwọn tó máa ń kọ̀ọ̀kan kúkọ yẹn tẹ́ ẹ bá wo ẹ̀rọ tó gbé dání yìí ó lè má jò ní ẹlẹ́gbẹ̀rún méjì lọ. Bẹ́ẹ̀ ni. Ó lè má jù bẹ́ẹ̀ lọ. Tẹ́ ẹ bá wọ yàrá mi inú àwọn tó máa ń ṣiṣẹ́ bíi tẹ́ ẹ bá wọ yàrá tí wọ́n lúgọ sí kò yàtọ̀ sílé ilẹ̀. Kí irú ẹni bẹ́ẹ̀ náà ò lè lọ́pọlọ pípé. Bẹ́ẹ̀ ni. Wọ́n lè ní. Ibi tó bá ti dáa tí wọ́n fẹ́ ló bá. Ìwọ tó bá ti jẹ́ pé
ìmọ̀ àti gbé èèyàn ṣubú ló wà lọ́kùn ẹ ìwọ gan ò ní dìde. bẹ́ẹ̀ni bàbá. tó o fẹ́ farun wájú pọ̀ mọ́ tìpàkọ́ tó o fẹ́ súnná sígi tó o fẹ́ súngi síná. gbogbo èèyàn kọ́ o. gbogbo èèyàn kọ́ bàbá. orí ẹlòmíì le kóńtà ni. bẹ́ẹ̀ni ìyá mi ẹ ṣeun ìyá mi ti sọ pé adẹ́rìn kò sónú ayé ni yín gbogbo àwọn èèyàn náà mọ̀ mo ti ráwọn kan tí ń kọ. kò sáyé lẹ́yìn ká ẹ wò ẹ̀rín ló yẹ ká máa rín kò sáyé ẹkún mélòó la fẹ́ lò láyé tá a tún fẹ́ máa wẹ̀wù rìn. gbogbo èèyàn kọ́ ló wọ̀n bàbá gbogbo èèyàn kọ́ ló wọ̀n. ẹ jẹ́ kó máa lò gbèsè ayé tí wọ́n lọ kí n lo tèmi. ẹ ṣeun. ikọ̀ òdì kan lọ́wọ́. jẹ́jẹ́ mọ̀ pé ìdí tẹ́ fi jáwò pọ̀ sí dáadáa rí bàbá látọdún náà lọ́n tá a ti mọ̀ yín ẹ fẹ́ dàgbà ẹ fẹ́ gbó ọmọ kan dé yóò jẹ́ pé bí ọ̀rẹ́ ni yín ẹ̀yin sì rí. àjọ wà ní o gbogbo wájọ wà ní o. ẹ̀yin àti ta ni. kò ságbà kan bì kan àjọ máa wà táyé wo àjọ wà táyé ò fi parẹ́. àwọn èèyàn mọ̀ bàbá ẹ ṣeun ìgbàgbọ́ mi rèé ẹ̀yin èèyàn tájọ́ mọ́ ṣètò Yorùbá Lédè gègé tí ń bẹ lọ́wọ́ yín ẹ dákun ẹ máa fi kọ̀ọ̀kan lẹ̀ o ẹ jẹ́ àmọ́ àwọn ọ̀kọ̀ọ̀kan tó bá ṣe kókó tó kàn wá tá a sì mọ̀ pé àwọn tó ti pélé lónìí nù ẹ dákun ẹ mọ̀ jà kàn jẹ́ pé bá a ṣe rẹ́rìn láwàá gbàgbé láti mọ̀ ráwọn nǹkan kan dì wọ́n ẹ ṣeun bábẹ́jà padà sórí Onílùdé